Sweet mother. Yala la baro. Mama to gbe mi sinu. Foshu meson. To pon mi seyin. Fodu meta. O gbiyanju ki le je niyan. Daye tin wa ojo to pe bi monu. Tori ki le je. Ki le washo. O sha lati leyin mi. Tori ki le je niyan. O dupe o se. Iya ni ya mi. Iya la la baro. Ejika ti o ja so o jabo. E ba mi ki mama mi abi amo. Mama lalu.